mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá mi ṣe èyí tó ṣe láṣẹ yọrí tí ò jẹ́ kí n kú sọ́nà bí èfi. Inú mi dùn fún tí mò ń ṣe lénìí, tún ìwọ̀n ni mò ń ṣe lénìí, mò ń ṣọjọ́ bí mi, mo dẹ̀ tún ṣe ìṣílé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi, Ọlọ́run kó bá ń dẹlẹ̀ fún wọn, kó fọ̀rùn kẹ́ wọn, kọ́ túbọ̀ máa fún mi síwájú kọ́ má padà lẹ́yìn mi. Inú mi dùn gan, gbogbo àwọn ẹgbẹ́ mi tí wọ́n nírú eléyìí láti ṣe Ọlọ́run kó bá wọn ṣe. Àwọn tó dẹ̀ ti ṣe náà má jẹ́ kọ́ lù tà ń gbàǹjo, má jẹ́ kémi náà lu tèmi tà ń gbàǹjo. Olúwa kó wà pẹ̀lú mi. Àwọn òṣèré ní gbogbo wọn bó ṣe pọ̀ ń bí tó lé nì, ó tún jẹ́ kó rí mi wú. Àìwọ́ kan ti ṣe bẹ́ẹ̀dẹ̀ sọ̀práìsì fún mi lánàá. Bísọ́lá Badmọ̀sì, Ògògó wà ń bẹ̀, Àyìnlá 220 wà ń bẹ̀, àwọn èrò pọ̀ lónìrànràn tó wà ń bẹ̀ lánàá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọpẹ́ mi wá lọ pàtàkì sí ọ̀dọ̀ Àyìndé Mùsílì ọmọ Akínsọ́yà. Tí ìbá ṣe wípé gbogbo bí gbogbo ẹ ṣe rí, ó yẹ kó dé bí ìlé nì, ṣùgbọ́n mo jẹ́ kó yẹ wípé tí ò bá lè wà ìdè, ìwọ ṣáà ti fọ Ọlọ́run ránṣẹ́ sí mi, ó dẹ̀ ti kópa tó pọ̀ gan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan. Àmọ́ fífọ̀ mi inú mi dùn gan o. Lágbára Ọlọ́run, Mùsílì Àyìndé ọmọ Akínsọ́yà, ṣíámàánú gbogbo àwọn onímọ́tò pátá, nọmba 1 Èkó, ìyà ò ní jẹ́, ojú ò ní tiẹ̀, ò ní ṣàṣetì. I love you always. Inú mi dùn fún gbogbo àwọn tó wá bí ilé ni o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá àtàwọn tó fẹ́ wá tó jẹ́ nìkan. Lóòótọ́ ìwọ̀n mi èrò díẹ̀ mo pè, ṣùgbọ́n mo rí àwọn èèyàn èèyàn díẹ̀ mo pe, ṣùgbọ́n àwọn èèyàn dìde. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú ò ní tì. God bless you. Happy birthday to you.
Never prosperity.
thank you.